so tí wọ́n bá fi ṣe gbàtà wà kékeré wọ́n fi ṣe gbẹ́rẹ́ sẹ́yìn èèyàn ni ẹgbẹ́ yóò ní lé láì mọ́lẹ̀ so tẹ́ ẹ bá mọ olóńgbò ní ìsìn tẹ́ bá fẹ́ fẹ̀yìn kalẹ̀ tẹ́ bá ti fẹ́ fẹ̀yìn kalẹ̀ báyìí yóò yí bọ̀rọ̀ ni yóò yí bọ̀rọ̀ ni o tẹ́ mọ etí náà báyìí o kò ní bínú o bẹ́ẹ̀ tẹ́ bá ti fẹ́ fẹ̀yìn kalẹ̀ báyìí irọ́ èyí olóńgbò kì í kalẹ̀ òun fún rẹ̀ wá máa ń fẹ̀yìn kalẹ̀ o fúnra rẹ̀ tó bá wù fúnra rẹ̀ o tó bá wù tó bá wù ọmọ takaka kọ̀mùsá àti mo olóńgbò tó takaka ọmọ takaka yóò takaka ìwò yóò máa yílẹ̀ báyìí tẹ́yìn bá ń hun ọmọ àpò rẹ̀ mọ́ yẹpẹ̀ yóò máa yúnra ńlẹ̀ fúnra rẹ̀ olóńgbò máa pòrà mọ́lẹ̀. ṣùgbọ́n ká ló yẹ fẹ́ mẹ́yìn lílẹ̀. rárá o ò lè fi jẹ́ pé tí a bá lò fóògùn jàkadì ẹni tó fẹ́ bá yín jà kò ní lè làyàn wọ́n á sọ pé èyí olóńgbò kì í kalẹ̀ àwọ̀ èyí olóńgbò náà bàbá náà fi máa ṣiṣẹ́ yìí. àwa yàtọ̀ sí pé àṣírí pé ẹ̀yin ò gbọ́dọ̀ kanlẹ̀ fún ìjàkadì àwọn iṣẹ́ Yorùbá Yorùbá wo ni wọ́n ti ń lo olóńgbò fún bóyá tó jẹ́ iṣẹ́ Yorùbá gidi. ebi náà la sọ wọ́n lò fún ìjàkadì lẹ́yìn wọ́n dẹ̀ ń lórí ẹ̀ fún àjò pé kó lè rí ṣe nítorí wípé olóńgbò ọ̀nà kì í dín mọ́lóńgbò kọ́ má lè gàjà olóńgbò bá ṣe báyìí yóò gàjà ni so wọ́n máa jẹ́ kí arísìkì kò sí. nínú ìwé tí a kó jọ ti ṣe tọ́lọ̀ ti ní kí ẹni ṣàjọkẹ́ kí ayé wa rà lẹ́nu tọ́lẹ̀ jẹ́ ìsagbára ìjọ jẹ́ níbi kan tá a ti rí ṣe ológbò ń bẹ̀. àṣọ ológbò bẹ́ẹ̀ torí pé àwọn tó ń ràwé wọ ọ̀pọ̀lọpọ̀ sí Nàìjíríà so tá a bá lọ sọ olóńgbò tá à ń sọ ọmọ ìyẹlé wọn ó pa wọn ò lè rí àwọn nǹkan yẹn lọ nílùú èbó ló fi jẹ́ pé àwọn nǹkan tó simple. tó wà lárọ̀ọ́wọ́tó tó wà lárọ̀ọ́wọ́tó káwọn máa di babaláwo. bẹ́ẹ̀ bá lo pẹ́nápù ní ìsìn bẹ́ẹ̀ sí lè lo pẹ́nápù bẹ́ẹ̀ sí lè lo èpo ọsàn gbogbo táwa máa ń kọ sínú ìwé. ẹ fi sọ̀kọ́ mi náà kí làwọn lè bá pàdé nínú ìwé yẹn sọ ká lè bá pàdé nínú ìwé yín. kọ́tì ẹ̀ mú jáde káwọn èèyàn wò ẹ̀. ẹsẹ sẹ́ẹ̀rú ilé tó ẹsẹ̀ jáde nísìn ó wà fún ibì kan bẹ tá a dáko oríire bí ẹ̀ bá rẹni tó lè bá gẹ̀ẹ́tì ẹ̀ òrìjínà tó láṣẹ lẹ́nu tí wọ́n bá fi nǹkan kan kún tí wọ́n bá fi ṣọṣẹ tí wọ́n bá fi ń wẹ̀ ibi ọ̀ká bá jókòó sí lóúnjẹ ọ̀ká ń bọ́ká ibi èrè bá jókòó sí lóúnjẹ èrè ìjókòó èèyàn ló wọ́ ọ̀mọ̀ bá kò ní í ṣe wàhálà. nǹkan kan tẹ́ sọ yẹn òun wà nù ìwé. ó wà nù ìwé sọ oríire àti nǹkan kan péré ni wọ́n kà gómọṣẹ n tí ẹ fi kún oríire kò náyàn 200 naira. ó sì wà nù ìwé. ó sì wà nù ìwé yìí agbára èèyàn dúdú African Power part 3. bàbá ẹ sọ kí ló ń jẹ ẹni fún obìnrin tó ti ní fáírọ̀sì lára ẹni kiri kan tí ò náà ju 20 naira lọ bẹ́ẹ̀ bá ní lára bẹ́ẹ̀ kọ́lá bóbìnrin ẹni gan kò ní affect èèyàn ṣe rántí ẹ ló wà nù ìwé náà ẹ tá láyé ṣe tó láwọn ọkùnrin wọn bèèrè. ọwọ́ ni tí èèyàn bá fẹ́ bóbìnrin kan tó ní nǹkan lára bóyá fi nǹkan sí lára tàbí ó ká ìṣẹ̀sára tẹ́ ẹ bá dì mú ara ẹ̀ máa gbóná ni ara yóò gbóná yóò dẹ̀ máa só. obìnrin yóò máa só. obìnrin yóò máa só àṣírí ẹ̀ wà nínú ilé nínú eléyìí náà èpo ọsàn bí wọ́n ṣe ń lo èpo ọsàn táwọn èèyàn dá lé lẹ́sẹ̀ títì yẹn tí wọn ò ká kún bọ́mọ obìnrin bá kéré ń tá a lè lò bí wọ́n ṣe lo pàǹdọ̀rọ̀ fún ọ wà nínú ìwé yìí. tó fẹ́ ní big boobs. bẹ́ẹ̀ ni káwọn gba abẹ́rẹ́ máa bí. kò ní ìdàbẹ̀rẹ̀ torí pé àǹtí wa kan gbọ́ lọlé ọkọ tí ò tí ì lọ yàn níṣẹ́ ni màmá rẹ̀ ń ké pé ń bò ló ti fẹ́ ṣe báyìí o ọmọ tí ò tí ì gùn yàn dáadáa yìí tó bá lọ lóyún ọmọ ń kọ́ yàn kọ́ kìíní ta wí ìyàn ṣe fún un. ọmú sì yọ. kó tó lóyún kó tó ṣe oyún ọyàn dé láàrin oṣù mẹ́rin ọyàn yọ ni. ọyàn bàǹbà bọ́yàn kéèké. kéèké tí ó fọmọ tí ó lè fọmọ ti yọ. kò dẹ̀ sí palára kò sí aburú kò ṣẹlẹ̀. ẹ̀wọ̀n ẹgbẹ́ pé tiẹ̀ bá kéré tó sì fẹ́ bàǹbà. tí ó ṣe wà ní òwe yìí. tọ́mù ló tóbi. yóò tóbi. African Power Party. ọmọ tó bá wá tóbi tí wọ́n fẹ́ kó wálẹ̀ nǹkan bẹ́ẹ̀ tó ti tóbi jù lẹ́yìn gẹ́gẹ́ bí ẹrù. àwọn ọmọ yẹn o wọn kàn ń bí mi o èmi ń sọ fún ọ pé àwọn ọmọ yẹn o ètò tóbi tí wọ́n fẹ́ kó kéré wọ́n máa ń béèrè ẹ̀ mi ò mọ̀. ṣùgbọ́n ètò kéré tí wọ́n fẹ́ kó tóbi ìdí ńkọ́ torí ọmọ ṣèdí náà. a kàn ń béèrè ìdí náà lọ́ọ̀ mi mo ní èmi ò rí oògùn tìtì nínú ìwé wa nígbà bó ṣe wà kékeré àwọn ìyá wa wọ́n máa ń di bèbè ni tí a bá ń pẹ́ mọ́ fi bèbè gbọ́kọ́ lọ́wọ́ mi àwọn obìnrin tí ò bá nídìí wọ́n máa sán bíi tówẹ́lì àtàṣọ tí wọ́n bá lò mọ́ wọ́n á rò mọ́ ìdí kí wọ́n tó wọ pẹ́ǹtì so that tí wọ́n bá ń lọ ìdí wọn aṣọ ẹ̀ tí wọ́n bá rò lé ẹ̀rọ pé dì ní so tó bá jẹ́ pé oògùn òdì wà nígbà yẹn mo ò ní mọ̀ sán bébì. so bàbá yẹn pé mọ́ ti wà yí pẹ́ nìyẹn.
bọ́m̀bọ́m ti wà ti pẹ́ ó bọ́m̀bọ́m. ti wà so àmì ìlú lẹ̀kẹ̀ obìnrin mi máa tó ẹ̀wò ìlẹ̀kẹ̀ máa sún ìlẹ̀kẹ̀ sí dì ẹlòmíà fi ìlẹ̀kẹ̀ sí dì ẹlòmíà máa sún àsomọ́dì kó tó ẹsẹ̀ wá wọṣọ tí ń yẹn mọ́ ṣùgbọ́n pé káwá lóògùn kí ìdí máa ìtẹ́ ń gba abẹ́rẹ́ yẹn náà rí tó ń ṣẹlẹ̀. babalájé wa ń kọ́ àsákàrí ọkùnrin kọ́ babalájé àsákàrí tó kéré tí ẹ fẹ́ kó gùn dáadáa kó sanra. èyí tọkùnrin tóbìnrin lò lẹ́ẹ̀kan òun náà lò fún long penis Bẹ́ẹ̀. yóò gùn yóò dẹ̀ tóbi. kò lẹ̀ ní sí pé bóyá ìwà ní stroke bóyá kò ní ìfakọ́sà yóò sì kí dáadáa náà. tẹ́ ẹ bá wo àwọn ẹ̀yà wa tó wà lókè ọ̀yà kí ni wọ́n máa ń tóbi. àwọn haúsá bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni láti ilẹ̀ wá tí wọ́n bá ti ń wẹ ọmọ náà ti máa fi rọ́ọ̀bù kíni wọn. ló fi jẹ́ pé nǹkan wọn ó máa ń tóbi. ó sì wà nù wéyìí. ó wà nínú African Power Party. agbára yorùbá náà dẹ̀ nìyẹn. tóbi ọmọ gbin. yóò máa gbé ọ wà bẹ́ẹ̀. ẹ̀fọ́ anọ́mọ yín ká mọ lọ. èmi ni Baba Oloyin. Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel. Subscription is free. You can call us on 0080597807 for your